níbi náà bá kú bọ́gẹ̀dẹ̀ bá kú a máa fọmọ ẹ̀ rọ́pò bá lájú sí nílé ọmọ ní ìjọba mọ́. Ní wọ́n bá kú babalágbájá máa jẹ́ sí pé iye ìtàmọ̀dé máa fún talẹ̀ tí wọ́n fẹ́ fi pè ní gẹ́gẹ́ bí babalágbájá. Kábíyèsí o, adé ó pẹ́ lórí, kí ló kẹ̀ pẹ́ lọ́wọ́. Kábíyèsí, oyè làgbà ń wò lóòótọ́, ẹ kú àfiyèsí. Àmọ́ ìran bàbá ńlá yín kò yàgàn rí, bẹ́ẹ̀ sì ni ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kò yàgàn. Àtọ́jú àti mú ni fẹ́lẹ́dùmarè kò tó gbé sáré. Kábíyèsí, Elédùà ó ṣe ẹ má bọkàn jẹ́. Kábíyèsí. Ìyàlẹ́ wọ́n tún ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Kí lè ṣe mí láti pàtó ti gorí àlefa? Tí mo ti gun àkùrán bàbá ńlá bàbá mi. Ọdún mẹ́wàá àkọ́kọ́ kọjá. Ọdún mẹ́wàá ìkejì kọjá. Ṣé nígbà tí gbogbo orí bá wá fi ọ̀fọ̀fọ̀ tewu bá dé nígbà yìí wọ́n fi bàbá lágbó. Kò dúró o, bàbá ní kàró látẹ̀lé dọ̀la, kábíyèsí kò dáa kankan, àti kí Elédùà kò tètè ṣe ń tá a fẹ́. Àti pé nítorí ẹgbẹ́ mi wá ni pé òjútà láàlọ́ ló jẹ́ kí n múra pé kí n ṣe awásáàfin ká sì wà máa lọ. Ipò tí mo tún bá yín náà kan ṣe mí lójú fún mi. Kábíyèsí o, kábíyèsí. Dídùn ní móríyá. Gbogbo aṣọ tó ń mu tulẹ̀ tó rí. Òótọ́ ni mo sọ wípé ẹ̀yin olóyè àgbẹ̀ká. Àwọn bí ọ̀rọ̀ gbé dé yìí. Nígbà tí mo fẹ́ lọ fẹ́ra àwọn oṣù sí. Oṣù sí. Ọgbà má ṣe dá mi lóhùn ọ̀hún jẹ́ kí ni yóò pa á. Ẹ lóde. Kábíyèsí. Àwọn òdìrí bá dé ẹgbọ́ pàṣẹ. Ìlọ̀fíṣẹ́ yìí jẹ́ lọ. Wọ́n níbi káàárín mọ́. Ọ̀dà mo ti bọ́ kábíyèsí. Àgbà òní tán lórí pẹ̀. Ẹ̀yà lánàá. Èyí tó lè yẹ ayé. Ọmọdé kì ló pa. Ìtọ́ orí wọn máa sọ lẹ́yìn nígbà tó ń bá wọn fún. Olórí. Ó ń sọ̀rọ̀ sínú mi. Sọ tí ń bẹ lọ́kàn rẹ jáde. Àbẹ̀kẹ́. Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o. Lédè. Kábíyèsí. Ṣé kò wá tó ń torí? Alákọ̀ ń pakọ̀, alábo ń pabo. Ọjọ́ wo gan-an lèmi tó fẹ́ pè tèmi? Àbí? Àbẹ̀kẹ́. Ó kún àròjinlẹ̀. Kábíyèsí, ọjọ́ ń lé sí ni, ọjọ́ mi ò dín sí, àbí ṣárúgbó ara ní fi mo gbọ́mọjó mi. Kábíyèsí. Àbẹ̀kẹ́, ohun àmúyangàn ló jẹ́ láàfin mi. Torí pé ká sọ wípé obìnrin dára ó rẹwà òun ni. Ó ń gbọ́n ọ̀sọ́kọ lẹ́nu, ó sì ṣe ìtọ́kọ ọ̀fẹ́. Mo máa ń mú ọyangàn mi láṣẹ Èdùmàrè àtàwọn onílẹ̀ ọ̀ọ́fì ní ṣòro. Ó fẹ́ ìgbọ́mọ kan nínú ìlú yìí wọn ò bá wa kó mọ. Èmi náà ò dákẹ́. Ọ̀rọ̀ tó ń gbomijé lójú mi nìkan tó ń wò yìí. Ṣùgbọ́n nígbà tí mo wá gbè lọ́wọ́ wa lálẹ́ kan, wọ́n ní dandan ni àwa náà kì í ti wá dé. Àbẹ̀kẹ́. Orúkọ tí wọ́n sọ ìlú yìí ni ó fi péré ọmọ mi. Àṣẹ. Kábíyèsí. Àṣẹ.
Bàbá. Mo mọ̀ tó rí yín. Bàbá ẹ̀ rí mi. Ṣebí yóò ní ìtẹ̀ wá àyìn. Ní tí mo wú fún yín pé Elédùà yóò sọmọ fún yín. Ẹ lọ mú sùúrù. Bàbá n ò lè ní sùúrù. N ò lè ní sùúrù. Torí ìrètí pípẹ́ a máa ṣọkàn láàárẹ̀. N ò lè ní sùúrù bàbá. Yà wá, wá kánjú tún wọn náà. Torí tá a bá kánjú tún wọn náà, ìgbà rẹ̀ kún kókò. Ẹ lọ mú sùúrù. Bàbá n ò lè ní sùúrù. Tọ́ ọ̀dà bẹ́rù bá wa kan òkè tó bá kanlẹ̀ ó tún níbi ká gbé ká. Ìbà o ìbà, ìbà o ìbà, ìbà alájà tó ń tògbóró, ìbà jọ̀gẹ̀dẹ̀ tó ń ta gbágbà, ìbà alúkóso ẹ̀ gbọ́dọ̀ kọjú síra yín, alúbẹ̀bẹ̀ abojú lókè lókè, ẹ̀yin ológójì gọlọ̀ tí dámọ̀ ní dàgìrì òru, ẹ̀yẹ lánìí yín tẹ́ kọ́ fíofío, mọ̀nàmọ́ná ẹyẹ tó sojú ọ̀run yòróyòró, ẹlẹ́mọ níjà o, ìjà nìjẹ́ wọn rán, wọn ná mi lóde ìdílé wí, mo délé mo wí bàbá, mo rọ̀ fún gbogbo pòròfósà, mo ti wá rò fún yín lónìí o, torí olórí ń ló gbé ń wá, ó ní ẹ wá sọmọ fóun, ẹ wá bá ń sọmọ fún un, torí mo ti mú ọkọ yín lónìí, àríkìtì ló kọ yín, lórúkọ tá a pè yín ayé, ẹ wá bá ń sọmọ fún. Àdó ọjà mọ ẹjọ́ sí, ẹ wá bá mú, ó dà. Ẹ káre, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọpẹ́ ló yẹ mí, mo dúpẹ́ o. Olórí, ìtàn wílé o, oògùn ní abẹ́nú gọ̀ǹgọ̀. Ó gbọ́ bíbí, sàbólógún ti ní òòsà kó lè bá àìbá àti pé ó rí ni. Bó ti ń wo ẹ̀bùn ti ń bẹ ẹnu rẹ̀, ó gbọ̀n ọwọ́, èyí fọkàn mi, èyí ẹ̀kọ́ ọ̀rọ̀ mi. Tó bá ti ń fọmọ tó kẹsẹ́ báyìí, súnmọ́ bàbá, ẹ̀dọ́ ní ìkàpọ̀, àdùpẹ́ ọ̀lẹ́ àyè ó sọ, ọwọ́ àlàáfíà, ìyá o. Méjì ò bọ́lẹ̀ o, ìtògbò tó bá kú lè tó, àtùmọ̀ àríra, ẹ̀dà ìyá wa o, ẹ bá ń kílé o, ẹ pẹ̀lẹ́ o, ẹ bá ń kílé o, tọ́. Ẹ̀yin ìyá àdó sọ̀rọ̀ mọ̀dà, ọpẹ́ mo fi lọ́wọ́ yín o, Ṣàngó mi kú níbẹ̀ ni o gbọ́dọ̀ dirí, Ṣàngó náà níbẹ̀ ni o gbọ́dọ̀ wẹ̀, ẹ̀yin ìyá mi. Kókó. Kábíyèsí o, sọ fún akọmu kó mọ tẹ̀lé ọbọ. Tó bá ṣe gbàgbọ́ pé mi ni mo bá lórí ohun gbogbo tó sì jápọ̀ fún mi. Ìtọ́ tí mo tú sílẹ̀ yìí kò gbọ́dọ̀ gbẹ. Kábíyèsí o. Kábíyèsí náà. Kábíyèsí. Àbẹ̀kẹ́ mi, alẹ́ inú ẹ̀, abaṣọ ṣe dédé ara, àgbèrò orí bí adé, wọn ń ta mi lọ́rùn. Mo rí i pé àwọn olóyè ti lọ nù. Mo wá ní ohun ọ̀yọ́ kẹwàá ìjẹun. Alẹ́ yín níwọ̀n ẹ̀rín, abaṣọ ṣe dédé ara, àgbèrò orí bí adé, ọmọ ń ta mi lọ́rùn. Tọ̀ ń kẹ́mi lójú kẹ́mi nínú, ibi kan ò lè pa mí mọ́ ẹ̀rọ. Èyí tí ń bẹ́ ń pè ní ìlú mi. Ọ fi orúkọ ọ̀tún kúnlẹ̀ ọ fi tòsí dìde. Àwọn alẹ́ ò sì gbà fún wa. Nígbà náà lọ mọ orí èrò tí ń bẹ nínú mi. Àbẹ̀kẹ́ mi, ṣé wàá lọ rí fọwọ́ pa? Àbẹ̀kẹ́, o ṣí òkú ìtọ́jú mi. Ọ̀jẹ̀ ọ̀rẹ́ ọ̀ lẹ́, àgbóhùn ìyá àgbóhùn ọmọ. Èmi la ò tí yọ̀ sí bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí kábíyèsí o. Ayọ̀ abara bí kábíyèsí o. Àṣebẹ́kun bá pẹ̀dà lẹ́kọ̀ọ́ ni. Aṣáyọ̀ ni ó padà gbẹ̀yìn rẹ̀. Àti dúpẹ́ fún òòṣà òkè tó jẹ́ pé ẹbọ wa ọpẹ́ ló já sí kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣeun. Àjọ ń dùn àjọ ń yọ̀. Akọ́ ń bá bo àbí ẹ̀yin tẹ́ rò ń tẹ̀ tọ̀ ń bọ̀. Aboni kábíyèsí. Aboni. Ó bímọ. Bẹ́ẹ̀ kábíyèsí. Ó wá bí abo. Ó máa sì tí èso mọ̀. Àbí? Kára ṣọmọ́dì. Kárọ̀dì máa ṣọ. Ibi iṣẹ́ àti máa gbọ́ fún ọdún kábíyèsí o. Kò sí tí èso mọ̀. Kò sí ètí ìṣọmọ. Elédùà. Ẹ̀yin alálẹ̀ wọ́n sì mọ̀ wípé oore ńlá kan wọ ilé kábíyèsí. Ẹ̀yin ìjòyè. Kábíyèsí o. Ẹ jẹ́ kó nílé ó gbọ́. Ká lè dùn mọ́
Kábíyèsí o. Kábíyèsí. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ ra o. Kábíyèsí o. Ṣé bá sì rọmọ náà? Ọ̀pọ̀ ní àyọ̀ká àbáyọ̀ wèrè àbáyọ̀ kí náà ń pè ọ́. Kí ló ń ṣe ní àfẹ́sọ́nà mi? Mo kọ ọmọ alápẹ̀rẹ̀. Ṣé àwọn tí wọ́n salami fún yín wọ̀n wí fún yín pé gbọ̀n mi ní í ṣe ni? Ọ̀rẹ́ òdùn mi sẹ́yìn kò lè rí ibú ara yín ibà tí ná gbàrà tẹ́ ẹ má gbòòrò ẹ máa òbí tẹ́ kò rí burúkú yín tẹ́ kò rí burúkú yín ráwọ̀ o máa wájú bá lè ní o nítorí pé lórí ibú ara rẹ gbogbo àfẹ́sọ́nà mi gbọmọ ẹ̀lẹ́dún máa pátápátá mọ̀mọ́ ìmọ̀ lórí burúkú rán ara rẹ̀ dá èdè òpó nù ó dàbí ìkànnà lẹ̀ olórí ibú orí jàǹjà orí rere ìdí ọmọ aláìlẹ̀ bí ọmọ aláìní òpònù játijàti òdìbò ṣe rí ẹrú ó kárí ọ̀rẹ́ mi ó yẹ kó jẹ́ àmì ó ṣe ń jàre ọ̀rẹ́ mi ó ṣeun. Kí fún gbogbo tó bá ti rí pẹ̀lú àfẹ́sọ́nà rẹ ní ìfẹ́ ìlú náà wà bẹ́ẹ̀ kó rí ilé ọkọ gbé. Sórí rẹ burú má bèbè sórí rẹ burú orí rẹ ti burú ni orí rẹ ti burú ni ìwọ lọ fà ebi olórí ibú ìmúlẹ̀dẹ̀ ní èkó lẹ́yìn mi ní èkó ọmọ máa bá àgbẹ̀ àbúlé mi eléri ibú òpó mi dàbí ọmọ aláyẹ̀ mi rà. Mo ní ọlọ́gbà wá ń kọ́. Bàbá mi, wọ́n ní yín fún yín pé kí ẹ fáwọn ní òṣùpá mẹ́ta sí. Tó wí nù. Bọ̀dá, wọ́n parí o. Àwọn èèyàn sọ̀rọ̀ sí lórí. Nínú bàbá wa fọwọ́ tó lè mú ní ìsìn. Ọ̀tọ̀ ni bí wọ́n máa gbé àwọn tí ọmọ sí rẹ̀. Níjọ́ tó wá gba owó lọ́wọ́ mi. Bíi pé yóò dá padà fún mi ńrọ̀lẹ́. Ni ló ń wí fún mi o. Ó ti tó bí ọ̀sẹ̀ méjì ní ẹ̀sẹ̀ ló tún ní fún mi lóṣù pàmẹ́ta yìí. Kódà gan-an wọ́n ní mo jókòó. Wọ́n gbé nítorí náà ni. Ní akílẹ̀ máa rò má gbèsè ayé ẹni tí ń bá lè fún ní owó mọ́ ìyá lówó ló lè má yìí kan. Wọ́n bá sọ. Gbogbo ìta àbá ti máa wọlé lọ́sí ẹ. Bàbá ó jáde ó jáde ẹ̀fà abẹ́rẹ́ ìjà ìjókòó nílẹ̀ ní ẹja tẹ́kùn. Àgbàgbà bẹ́ẹ̀ máa tẹ̀ tí wọ́n á lè jókòó sábẹ́ ẹ̀jí tó wá gbé àjà tó fi jókòó tó tún wá rẹ́mu àṣàkẹ́. Rẹ́mu ẹ̀rí ìkan ní máa ní. Lóbi tẹ̀. Èèyàn fẹ̀ ya ajínasẹ̀ tí. Tíjà lọ ẹni. Bàbá láti gba láyé ti dáyé ń gbà wà fẹ́. Bí ọdún tàbí ìgbìmọ̀ báyìí ló ń kálukú pàbò òde sí. Ẹni tó máa yọ ọlọ́pàá ta ó máa bá ìgbìmọ̀ ń kálukú ọmọ bára wọn sí. Ibẹ̀ láti wọ̀ fún. Ibẹ̀ láti náṣẹ́ ó ti jọra wọn. Wọ́n tó máa ṣe ní òṣùpá. Àjọpẹ́ máa ṣe ní òṣùpá. Àmọ́ wẹ́wẹ́ ní ìṣèlú. Ẹni tá a bá wá ọ̀rọ̀ pàtàkì la bá wá. Torí sẹ́ rí àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí. Tẹ́ bá ní òjò kan, ẹ tó gbé jù yìí tó àyè àwọn ìfẹ́ yìí. Tẹ́ bá ní àwa òye mẹ́ta, àwa náà rè. Tẹ́ bá wá ní àrùn mẹ́ta tí èdè ọbẹ̀ nù, àwa náà rè. Ẹ̀sìn iṣẹ́ wá ní ìdá àbáwá. Yọ̀ọ́ dà fún ọ̀rọ̀ òkú lábáwá. Ọmọ kábíyèsí. Torí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tí ń ṣe kò sí tí è ṣe ẹnu ẹ̀ pépépépépé ìdábìjọ ó náyàn bí wọ́n máa kọjá lọ ó lè bí wọn àkóhùn oríṣiríṣi àrà tí wọ́n ń dá. Àwa ronú wípé àgbà ìwà lọ dà kó rí ọmọ tuntun ó. Nígbà tí inú yín wá wà tó yìí jẹ́ pé ọmọ ìlú ìní ó ti ẹ̀ pé ìran bàbá ní òdo yìí bẹ́ẹ̀ sì lè tẹ̀lé bẹ́ẹ̀ fún àtìrẹ́dínà ní àmọ̀nù. Bẹ́ẹ̀ bàbá á gbé lórí ẹ má bínú o. Ó yẹ kí ẹ ní ìkẹ̀kẹ̀ tẹ́yìn mọ̀ níta sí lẹ́yìn kẹ̀kẹ̀ lóko kẹ̀kẹ̀ jó wẹ́rẹ̀ mú bí apẹ̀rẹ̀ jù ní lásán kẹ̀ẹ̀mẹ̀ mú kẹ̀ẹ̀jẹun kẹ̀ẹ̀fún wọlé. Sẹ́yìn lẹ́ wà sẹ́yìn lẹ́ lọ sọ fún àwọn àrùn bàbá yín pé tó ìṣẹ̀dálẹ̀ bàbá yín o ẹ̀yin ò lákìtìyàn kankan bẹ́ẹ̀ ṣe é fún mi. Àbí ẹ̀ ẹ̀jọ̀ lọ́dún mi kẹ́ ọ̀dọ́ lórí. Mo fẹ́ jẹ́ kó o fúnlẹ̀ ọ̀rọ̀ rẹ ni. Ṣé bí rẹ̀ bàbá ẹni sùúrù? Wọ́n sọ wípé àìwí bí àkúgbẹ̀. Kò sì ṣubú tí ó gbọ́ bàbá ìta ní ìbá polówó orí ẹ̀. Níbi tẹ́ ẹ bọ́jú orí yín dé yìí, bẹ́ẹ̀ bá kú di òótọ́ ọ̀rọ̀ àwòsàn. Àwọn òṣèlédè lẹ́yìn yìí.
kàn lè jókòó kalẹ̀ báyìí kọ́mọ yìí máa bàlùjẹ́ ẹ̀yin náà sọ ní ìsìn ẹ látàárọ̀ ọjọ́ lẹ ti jókòó kalẹ̀ báyìí ẹ bá toko dé ẹ jókòó kalẹ̀ náà ni àrí kókó yín nù yìí kó yẹ kó máa rí báyìí àbí bó ni Àṣàkẹ́ sọ́sọ́rọ̀ tó wà ń bẹ̀ yìí. mo ti sọ lẹ́ẹ̀kan wọ́n kàn tún yí padà ní pé oyè ajínasè tí jẹun ajígbọ́n ni làwọn á jókòó bí tí ẹlòmíì bá ń lọ tí bá ń bọ̀ ẹni tí ó fi kílò mọ́ bọ̀ tí ó fi ilẹ̀ fún wọn. ṣé kí wọ́n wá fẹ́ jẹ kú. wọ́n sì ti ní látàárọ̀ ọjọ́ àwọn bá ṣe é jókòó yìí. ìlànà sọ fún ẹ pé èyí yìí tí wọ́n pa títí mọ́lẹ̀ wọ́n yí padà ẹ yí padà ẹ lọ rí bọ́ afọ́mọ sọ̀rọ̀ kó tó di pa nǹkan mi ọ̀wọ̀. ṣẹ́rí kan tí nàmi dòsì ni pé ọlọ́pọlọ pípé èèyàn ní bàbá tá a wá gbà ṣẹ́rí pé wọ́n ní lọ́rọ̀ báyìí lójúlójú báyìí láwọn wọ lọ́rọ̀ ẹ̀ ẹni tí ó bá ti gbọ́dọ̀ sí ìyàlẹ́nu nínú ìhùwàsí ẹ̀ ṣàbẹ́lẹ́ yóò bẹ̀rẹ̀ sàlẹ̀. bàbá yóò dá mi jẹjẹ ẹgbẹ́ àjẹsí lẹ́nu wa. ẹgbẹ́ ìjà rẹ̀. bàbá sẹ́wù làwọn àǹtí látàárọ̀ ní àdìjàlá. bàbá wa jí mẹ́sẹ̀ ẹ dá wa lóhùn ẹ fèrè sí ìta sọ. nígbà tí pé ọ̀rọ̀ tẹ sọ́jọ́ ta lámọ̀ ọ̀yẹ́ ń pèsè àbí pé mo rí i pé ọ̀rọ̀ tẹ sọ́jọ́ ta lámọ̀ ẹgbọ́n bóyá kò yé yín àpẹ́wì ni Yorùbá wù wọ́n pe alágàn alámọ̀dù àtẹ̀yìn ọ́fẹ́sì nǹkan ẹyọ kan rẹ̀ ṣùgbọ́n bọ́ bá ṣe gbóòrìn tó lára ẹni tí ń ṣe ẹ̀yìn àfikún pé kò yẹ kó sí wèrè ọ̀rọ̀ níjọ̀rọ̀ wèrè lójú. ẹ dákun àrà ìdíjú kan ṣùgbọ́n aṣàpẹ́ fún wèrè nǹkan. òun àti wèrè lẹ́lẹ́gbẹ́ kàkàrà ni a. ìdí tí ní jọ jẹ́gbẹ́ nù á gbọ́dọ̀ jẹ́gbẹ́ àjẹnà síra wà. ẹgbẹ́ bíi ẹ̀yìn mẹ́ta ẹ bẹ̀rẹ̀ ẹ̀nà mi tún ẹgbẹ́ bíi ẹ̀yìn mẹ́ta ẹ̀dá kù ẹgbẹ́ tó kọ́ yìí. kàkẹ́yìn mi jẹ́. tẹ́lẹ̀ bí o tọ́kọ̀ mi bí ẹ ó kọ ìyá láyà mi. wọ́n ti gbé rìn ọ̀hún láti ọmọ ọwọ́ ó pè mọ̀ bí èso dídì tí wọ́n bá fi sọ ọkùnrin ní orúkọ obìnrin kápẹ́ ìyá láyà rẹ̀ wọ́n lè mú ìyàbọ̀ nù. Pàkíyèsí ara ẹ̀ ẹni tí lára yìí ògbólógbò sọ̀rọ̀ ẹni òkú bẹ́ni àdárùn rẹ̀ ògbólógbò kan bọ́ omi kọ́ máa pò ráyè. ó ti rá láì tí ì sọ̀dọ̀ nísù tí bàbá lẹ́rù. àwọn eyín tó kó ẹnu pé méjì níbẹ̀ táyé kọ́kọ́ rí lọ́ọ̀kan ńlọ́kọ́ bàjẹ́ ìyókù ti bàjẹ́ nù. wọ́n máa sọ ẹ̀fẹ́ bẹ́ẹ̀ yóò dáa fún ìjà ìgbéra yín SABIKO ẹni arúgbó ti kékeré jẹ. ẹ dákun kí ni ọjọ́ orí yín tẹ́ ẹ gbó lágbọ̀n ẹ ti gbó nù inú yín ò gbọ́dọ̀ sí sí wò. láyé ẹ̀dọ́ bàbá jẹ ọ̀hún lè máa àjẹ́ wípé ní ọmọ ọ̀hún ìgbà ìṣèjú ta là ń wò yìí ní ọ̀fẹ́ fún yín lóṣù àwọn ẹyẹ kan tó lórí fún wọn dè ẹyẹ ẹ̀dá. ẹ dákun ẹbí o bàbá ṣé bá a ṣe wá ní ìsìn tá a wá láti ẹ̀ka mọ́jú ìbàjẹ́ torí ẹ̀ ń yọ gbogbo èbú wá ní ìsìn ẹ̀ ń yọ fún wa ṣé nígbà tí wọ́n sọ pé ọ̀rẹ́ mi sọ pé láti kékeré lẹ ti wà lórí ìjókòó báyìí títí tẹ̀ fi darúgbó bẹ́ẹ̀ sì mọ tí ń lọ láàrin ìlú àwọn tá a wá sí yín lójú inú pé ọmọdé yìí yóò ba ìlú jẹ́ o ẹ wá sọ wípé orí wo ẹ̀yin lè gbàdọ́ra yín nù ẹ̀yin òkú wọ́n ní àdánù fún àwọn ọmọ sọ̀tà kékeré ṣé ìyá aláìyá rẹ̀ fún mi lórí èdè tó ti sábẹ̀ láti gbà tó ti àbáyé tó ti ní bábàrò láàbàrò náà bá dé lọ́wọ́ alẹ́ tọwọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ láti gbàárọ̀ ajé àti ìdúró. Bàbá àpò ìdílé ọ̀fẹ́ bàbá àbẹ sọ̀rọ̀ yìí débẹ̀. Ọ̀nà òkú tá a ní ẹ̀sọ́ kan sọ ẹ̀fọ́ ìṣe ìjàlájà wa. Nígbà ọ̀rọ̀ tọ́ lọ́mọ ọba tẹ́ ẹ wá sọ tẹ́ ẹ wò ní tó kù tẹ́ ẹ ní ọ̀nà àgbègbè fún òfin ní ìṣèlú sọ̀rọ̀ fún mi. Àwọn bàbá mi ti wọ́n jọ tẹ̀lé ọ̀hún.
ẹ̀gbọ́n agbọ́ àwa yìí wá sí náà dáadáa ní ilé àwọn ìpàdé ìtọ́ àwa bá ìbílẹ̀ tí wọ́n wà gbàmọ̀ lọ́dọ̀ bàbá bẹ́ẹ̀ bá wá ní àwọn bá wọn ju àdúrà bàbá ìbílẹ̀ ìbílẹ̀ ọmọ ìbọ̀ ẹlẹ́gbàá a máa bọ́ ọmọ àbàmìta náà bàbá náà bàbá rẹ̀ fún àgbà ìbílẹ̀. Bàbá náà wọ̀ sọ́ba náà ṣé bàbá ti ṣe fún yín ṣé àgbo ẹ̀rọ fún alówó ṣe àbí ṣé àgbo lọ́wọ́ yín àti ṣe fún yín. Tó o ti ní tó wá fojú mi rí mi mo sọ fún ọmọ ìjìká wá ní ẹ̀wọ̀ èmi ń lọ jàre ìwọ ti wà á rẹ́jú kalẹ̀ nígbà jáde jàre ìrànwọ́ náà sọ máa bà sọ máa bẹ̀kẹ́ láti òní lọ ìjà sí àṣọ ẹ̀ àwọn sọ̀rọ̀ bàbá tẹ́rí tẹ́ dálẹ̀ báyìí tẹ́rí tẹ́ dálẹ̀ tẹ́rí tí ó máa bí wa ẹ àwọn ọmọ ẹgbẹ́ ló bẹ̀ bọ́ sí ìdálẹ̀ fà kéye àwọn ẹjọ́ máa lù yìí lọ́ọ̀tọ́ lájọ́ máa lù yìí àwọn ẹtí ìṣeré. Bàbá àrùn mẹ́ta lè fẹ́ dánù. Ẹ ṣe àwọn àrùn náà sọ́mọ àjọ máa bọ̀ rẹ̀. Àwọn ẹ̀rọ ìwé yìí tọ́ka lé bàbá rẹ̀. Tọ́ka lé bàbá rẹ̀. Ìjọba àgbẹ̀rẹ̀ gbọ́ ìran nínú ìyá rẹ̀ oko lè ran àwọn abábẹ́ ilé ìmọ̀lẹ̀. Mẹ́ta di ọgbọ́n bàbá rẹ̀ bàbá ìṣàfihàn náà ọ̀tọ̀ mi bá bá wá bá ìgbà mi nù bí wọ́n pè é ọ̀dà nù nù. Ẹ tó lẹ́yọ̀ kan ẹ tó sọ̀tàn. Ẹ wá sọ̀tàn ẹ sì dé máa sọ̀tàn. Yá lọ. Ẹ wá mọ́tò àṣìṣe yá lọ. Ẹ̀dá mi máa mà dé nínú èso. Bàbá o. Kọ́mọ́ bá sí ni sẹ́rí a ti dé ilé wọ́n wá níta bá lè sáré báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jáwé kan ní ọ̀nà òkun bẹ̀rù ọ̀rọ̀ pàtàkì náà tàbá wá lórí ọ̀rọ̀ ọmọ ọba yìí ni. Bàbá Ọlọ́run ó jẹ ẹ̀pẹ̀ fún ọ àṣẹ sẹ́rí ọ̀rọ̀ inú ìlú n tó ṣẹlẹ̀ inú ìlú nípa ọ̀rọ̀ ọmọ ọba bó ṣe ń jayé alákatá tí ò bìkítà tí ò wo ipò tí bàbá rẹ̀ wà tó ń dàlúrú ẹ̀yin gẹ́gẹ́ bí àgbáwo nínú ìlú tó jẹ́ pé kò sẹ́ni tí ò mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí kábíyèsí tó jẹ́ pé ẹ̀yin àti kábíyèsí gbogbo wa la mọ bẹ́ẹ̀ ṣe súnmọ́ra yín tó ọ̀rọ̀ ọ̀hún ló wá tójú sí wa la fi wá bá yín lé pé bàbá kí ni nǹkan tẹ́ ń ṣe sí gan lórí ìwà àbàjẹ́ tọmọ ọba ń wù àbí ṣé bẹ́ẹ̀ náà ṣe ń wò lẹ́sẹ̀ máa wò ẹ sì mọ̀ pé nù tiwa yìí bá a ṣe rí òdòdó ọba ẹ̀yin náà la lè wá bá kí ni ìgbésẹ̀ tẹ́yìn gan-an ti gbélé lórí. Torí pé àwọn olóyè ìlú ẹ̀rọ dàbí ẹ̀ẹ́dẹ́gbẹ́nu wọn ọ̀tọ̀rọ̀ a sì rí pé babaláwo onílùú ìfẹ́ ìparọ́ ọ̀pẹ̀lẹ̀ sí ìṣèkè a mọ̀ pé olódodo lẹ́yìn. Nǹkan kúkú burú gbogbo tẹ́ ẹ sọ pátápátá mo gbọ́. Tí bàtà bá ti ń ró palápalá wọ́n ṣe tán tí ó yà mí. Àmọ́ yọ̀rọ̀ wá dé bí èyí tó ṣòkòtò tó ń bọ̀. Ẹ ṣeun bàbá. Ojú bá ń lọ ẹ ṣeun bàbá. Níta fi ní yín nílùú náà nù á ti wọ̀ pé ìfẹ́ ìparọ́ ọ̀pẹ̀lẹ̀ sí ìṣèké bàbá àmọ̀ rí yín bá ẹ pẹ̀ fún wa orí yóò sì kàkẹ́ yà lọ. Ẹ ṣé o mo dúpẹ́ o. Ìsọdá ó ti ṣe máa fowó ọ̀gbọ́n rájọ wọn ní ọjọ́ bí nǹkan ṣe wọ́n gógógó tà yìí. Abẹ́lẹ́ o kàrò láyé bóò ni. Bàbá mo ti ń wá yín mo sọ pé tí máa ti padà bí tí mo lọ yìí kò bó àbá yín lè. Bàbá ṣe sọ pé ẹ̀rí mi ẹ
ẹ sọ pé epo mú gbàgbé lò ó epo mú. Ẹ̀rí tó ṣẹlẹ̀ láàrin ìlú abẹ́sọ pẹ̀ dòkó mọ̀. Oko tí ń na kúkúrú tí ń na gúngùn. Ṣé ẹ sọ pé ẹ̀dá mọ́ ẹ wà rí nǹkan ṣe sí ẹ̀kan gago òfò. Gàgà wèrè ká ìlú kalẹ̀ ẹ̀mọ̀ kẹ́kẹ́ tẹ́ ẹ ṣe sí. Ṣé ó rí bàbá tó ká yín mọ́lé tó já yín òun tó náyé yín bàjẹ́ lẹ́tọ̀ wá mọ̀ pẹ́ sìn kan sí. Kí n tèmi pẹ̀lú òkò kí n lọ kojú òkò ṣé bàbá mi jẹ́ jagunjagun ni àbí mo jó lóyè ìlú tó wá ní kí n lọ kojú òkò. Ṣé èmi àti bàbá rẹ wà nú ẹgbẹ́ tó fi láti mọ lanu pàgà mọ́ bá kí n dádó. Ṣé ẹgbẹ́ bàbá tiẹ̀ lèmi ń ṣe tọ́mọ tí ò tóbi ti ń bá mi wí bá. Ìgbà náà wá ń kọ́. Àbúrò má dáhùn lóhùn. Ó dìgbà tí ó kò tó bá tó mú òkò tó fi pọ̀ mọ́ yín lọ́wọ́ lẹ́tọ̀ mọ̀ pẹ́ sí yẹn. Nìkọ́ irú gbogbo ohun tó ń sọ kò ní jádùn lé mi. Tí ń ṣe mí ò ṣe tiẹ̀ lónìí ni o. Tí màá ń ṣe mí ò mọ̀ ṣe tiẹ̀ lónìí o. Wo àbọ̀ abáǹtí ẹ̀ wò já lọ. Já lọ. Bẹ́ẹ̀ ṣe rí. Ṣé bí mo rìn lè ọlá lọ ni? Ó ní mo pàdé olórí gbogbo ara rẹ̀. Mo sì ní kí ló ṣe tí ò fi lè kí mi. Ló bá ń wí pé òun náà mo bá wèrè kan nílùú kan ó ní. Mo sáré pé ó ní ń pa mo ṣe gbígbàjú fún ọ̀nà. Oko. Kábíyèsí. Ó ṣe kí. Ó gbégbàjú fún ni kábíyèsí. Ó gbégbàjú fún ọmọkùnrin. Kábíyèsí mà tí wàá ń parọ́. Ó wá ń pọ́ ọmọ ọba àlọ́ aláró kan lọ́ba ọba tí a máa fi wí ọba tìlú wa ni. Ó yóò máa fi wí ìlú Òkò ni. Ọba ìlú Òkò. Ṣé ẹgbẹ́ baba ńlá kú ẹ̀yàn? Ewé ní bẹ lórí igi wọ́n fi ń bọ̀wọ̀ kọ̀ọ̀kan. Bí àbá sì tẹ̀mí ọba láìlú àti ìlú Òkò. Dáàbò kò lò rẹ lọ́yọ̀ọ́. Ó wá ń sọ̀rọ̀ ń jánu pépépé. Àkúkú bí ó mà sọ̀ṣẹ́ o. Bí n bá mọ̀ wípé irú ọmọ báyìí lọ yà. Wọ́n ti ní kó fi ẹ̀ wàṣẹ́ dànù. Ó ń bà mí lórúkọ jẹ́. Ó ń dòrú mú mi. Oko ó ń dòrú mú mi. Ọmọ lásán èkejì ajá. Ta ni ọ́? Ta ni ọ́? À ń gé e lọ́wọ́ ìbò ká. Bá a bá Babilónì mi látúnṣọ lọ́la. Wọ́n bá ń lórúkọ jẹ́ o. Ó ń dòrú mú mi. Ó sọ lẹ́nu. Wọ́n ní òkú ọmọ ọba. Ṣé n tó wá burú ni kí n béèrè lọ́wọ́ òòṣà òkè kan fún mi lọ́mọ? Kọ́ wá lọ fún mi nígbà yẹn sí mi. Èyí màá ṣe ọmọ gidi. Ọmọ lásán mà lè yí. Ọmọ gbàjẹ́ ń sinmi ajákùn elédùn àbọ̀ ló ti wá. Ọmọ tí ń borúkọ bàbá jẹ́. Mo ní bí bá ti ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi kí n fẹsẹ̀ kan yọ̀dọ̀ yín ni. Ṣé ò sí? Ìyá àgbà kó má bàa sí ni o. Ṣé ẹ lè rí bí ọmọ kábíyèsí Òkò? Bí ṣe ń ṣe jàgídíjàgan káàkiri ìlú. Sọ́mọ ọba kókó gbìyànjú lórí Òkò. Òkò ló yọ ọmọ sọnù. Ọba ń bá wí. Ìyá àgbà ẹ wà lẹ́nu kábíyèsí ká ọmọ rẹ̀ báwọn. Kábíyèsí ti ń pàṣẹ fún mi tí ń múlẹ̀ ní ìwà lè pàṣẹ fún ọmọ rẹ̀ kí kókó múlẹ̀. Ọmọ ni ọ̀gbọ́ràn, ọmọ ni ọ̀gbọ́ràn, èṣù ti gbé wọ̀. Ọmọ ni ọ̀gbọ́ràn ọkọ mi, kábíyèsí ń gbìyànjú, àbọ̀ ọ̀gbọ́ mi. Ọjọ́ mi lójọ́, ìyá àgbà tó bá wá rí báyìí, kò sí tí mo rò pé mo lè sọ sí mọ́, ọ̀rọ̀ tí mo rò pé ń bà lẹ́nu yín kọ́ mo bá lẹ́nu yín, èmi rò pé ẹnu kábíyèsí ò ká ni, èmi èsì ìjọ kó bá wa ń bì, Òkò èmi ò lè dúró de o, mo rí yín náà ìyá àgbà, ẹ pẹ̀lẹ́. Bàbá yóò ní dàrú o. Ẹ rè wá o. Kò láti á ṣe. Bàbá rẹ̀ kú ń bá a wí, kábíyèsí ń bá a wí òní ọ̀gbọ́. Àbí ọjẹ́. Oko òde tá ń lọ yìí mo fẹ́ káwọn òyìnbó mọ̀ pé mo láfẹ̀sọ́nà ọ̀dà pọ̀ tó rẹwà pọ̀ Oko ní Òkò. Mo ní o.
Ó tó jẹ́ mẹ́ta sóòsì tá àárín lọ́dọ̀ wa mọ́. Wo a mọ̀ pé iṣẹ́ ló pọ̀ o wàá mọ̀ owó tó bá fi di ọ̀túnla ń yọ sí sọ́dọ̀ ìyá rẹ̀. báńkì ìyá rẹ̀ o kò jáwọ́ rẹ lọ. lẹ́kọ̀ọ́ àkànjú mi ló fẹ́ fúra dáadáa yìí. orí burúkú ti ń bẹ ní ojú rẹ yìí ojú òkòrò stone gbé káàkiri níbo ló fẹ́ filẹ̀. wọ́n mọ̀ ó sì ń bò ó sì ń rẹ́rìn ó sì ń tẹ́jú sọ́mọ. Àkànjí òsì tó wà lójú rẹ níbo ló fẹ́ filẹ̀. jọ mọ́bìnrin tó lọ lọ ṣé àmọ̀pọ̀ tó kọjá ní ìsinmi àbẹ̀lómìnà tuntun kọjá. ọmọ náà lọ tọ́lọ iná ni mo bá wí. ọmọ tí ń lọ ilé. oko ṣé orí ọmọ ń dáadáa ọmọ tó jẹ́ pé bí àbílẹ̀ kẹta mi ni ó jẹ níwàá máa fẹ́ ní ìlú yìí. Àkànjí lẹ́kùn sí ọmọ ẹ̀kọ́ ní kẹ́yìn lábẹ́ àbọ̀ ọ́fíìsì kan wọlé olójú òkò ní ìkà olójú òkò olóòsì òpònà játijàti èmi sì ní máa fà olóòsì. ìdí àwọn abàdé báyìí ní ìsìn. ó ti dolú fi mọ láàrin èmi àti ẹ tí n bá lọ wájú tí mo lo ẹ̀yìn ọmọ sọ kí ni wọn ìfẹ́ yẹn mo fi ọ ní oko wọn ì nífẹ̀ẹ́ yẹn ni mo nífẹ̀ẹ́ rẹ ni wàá mọ̀ wo atẹsẹ̀ kan bodò ọ̀ní ń fà tábà ti méjì bọ̀ nǹkan ọ̀rọ̀ ọ̀fẹ́ kí n bẹ láàrin èmi àti ẹ oko tí n bá tí ì sọ fún ọ tẹ́lẹ̀ bá a ṣe wà yìí ń sọ fún ọ mo fẹ́ ká gbé gidi à. ó ti jẹ́ mọ̀ pé ó lè fi ọ ó jẹ́ mọ̀ pé lè fi ọ bára láàrin ẹ lọ. Àkànjí dákọ̀ sọ́ọ̀sì mílẹ̀ sí àyè ni Àkànjí ìwọ ó dáa àpótí méjì kò jọ ǹlẹ̀ wọ́n wá dáa dó sójú okò ẹ̀ láwọn kí mo lè sí ọ̀dà ń bẹ̀ ní ìsìn kí mo lè sí ọ̀dà. láyé àwọn ò ní gbà akọ̀ọ̀jà làwa a ní gbà ìyá wa. níbo lẹ̀ ń kópa tiẹ̀ lọ. ọmọ ọba tí ń sinra dáradára nílùú ni béèyàn kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó lè pé wọ́n máa fọ́ létí wọ́n máa fìyà jẹ àwa sì rẹ ń tà wá ní pé a fẹ́ mẹ́mu nìkan lásán nínú ìlú yìí akọ̀yà ni wá á tún lù ṣe a fẹ́ lọ ná ọmọ ọba ni. ẹ fẹ́ lọ rè ná ọmọ ọba ọmọ ọba lẹ kópa tiẹ̀. nílùú gidi ni. àánú àwọn tó bí yín ló ṣe mí tó ló yẹ kẹ́ ẹ mọ̀ pé túbú lẹ kù sí kí lẹ gbé mi ganan kí ni kì í láyà. wọ́n ló kù ní ojú. èmi kọ́. táwa mọ̀ bá wí ẹ̀yin méjèèjì ni tọ́lẹ̀ mi ò mọ tí gbé kí ni gbẹ́nu yín náà kí ni kì í láyà. ìyẹn jẹ́ ni kí ni a sì mọ wíru tẹ́ mọ wíru nù. àfihàn ó yẹ padà ẹ kó dànù ẹ kó pàṣẹ dànù. wọ́n ní a padà. ọ̀sẹ̀ yẹn ni o. ọ̀sẹ̀ yìí. yà lọ. ọ̀wọ́ ó tún lọ ààfin ọ̀nà ààfin mà ní àbí. ẹ padà báyìí. ká padà. ìhà yín wọ́n ní àpàdà. ó ní kátikáti. wọ́n lọ ní ọmọ ọba láàfin. ẹ bẹ yín la wá rí bẹ́ẹ̀ ni èmi àtọ̀rẹ́ mi la wá rí torí ọ̀rọ̀ ọmọ yẹn ni ẹ wò bàbá ẹ bá ń kìlọ̀ fún ọmọ yẹn ẹ bá ń fi ewé ọmọ ẹ bá ń fi mọ̀ ní etí níjọ́ tí má tó rí ilé àfẹ́sọ́nà Àkànjí mi ẹ wò gbàdúgbàdú yóò gbà rẹ lọ́wọ́ rẹ̀ ìjọ náà. dákun ọmọọba ọmọ dàpọ̀ Àkànjí ti jẹ́ ọmọ mi ọ̀bẹ nìkan kan tí ń já Àkànjí gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà rẹ̀. tí mo máa ń pọ́ ọmọ bàbá. oyin dà. àbòyẹ dẹ́dẹ̀ ọkọ̀ gbọ́kọ́ òpó ni. ẹ ṣe sùúrù o ẹ ṣe pẹ̀lẹ́. bàbá mo ń ṣe sùúrù náà. ẹ dákun ọmọ ọba ìjagun bí ẹrú. olùkọ́ jẹ́ ìyẹn àgbàlagbà. ìyá o ńgbò lẹ́bẹ̀rẹ̀ dàdà ní kéde wọn ní kẹ́hìn ṣèṣì ta ní gẹ́dẹ́ bí Àkànjí ni bàbá wa. kí á lọ pàdé lẹ́sìn òkú. ọ̀rẹ́ lásán ni wá. sọtàn ìdákun eré kí ni ajá ń bẹ̀ kàn ṣe eré kí ni ajá rẹ̀ tí ń bá Àkànjí tèmi ṣe eré kí ni bá ṣe lábá. ẹ̀yin náà níbẹ̀ oṣù bá mi ọmọọba orílẹ̀-èdè òǹkọ́ ìwọ̀n bá. bàbá ẹ bá wí náà ni ẹ wò ń dọ̀tí má tó pàdé rẹ̀ bẹ́ẹ̀ má pàdé rẹ̀ bẹ́ẹ̀ òkú ẹ̀ náà tó wà báyìí lé. súnmọ́ mi kí n bọ̀ sọ̀rọ̀ bí ó ní làákàyè kí n mo ní mo sọ onídàmọ́lá ọláyíwọlá lè ní jẹ́ orí bí ọlá nìwọ náà ti jáde tẹ́nìkan bá sọ pé òun dá sọ́lá ó dá sí ọlá ni
ẹni ọlọ́lá lọ́lọ́lá ọmọ ìyọlá. téèyàn bá wá ní òun nìkan yẹn sọlá ọkàn sí ni o èyí tó yẹn dàlú gan lọ́pọ̀ ọlá tí ó dùn dáadáa èyí tó ń wò tí lọ ilé ọba ló ti jáde ọ̀pọ̀ ọmọ mi ìdí èṣù wọn ti tọrọ rẹ̀ ọmọ wọn bàbá rẹ̀. ìyá wa ẹni àwa lọ ọ̀nà làákù ẹ̀yin náà là ń wá relé nípa ọ̀rọ̀ ọmọọba tí ń ṣe jàgídíjàgan tí ń dàlúrú lọ́tùn lósì eku òkè bí eku bẹ́ẹ̀ lẹ́yìn òkè bí ẹyẹ látọ̀dọ̀ ọmọọba ó tiẹ̀ wá tó ìyá wa bó bá róbìnrin lọ́nà báyìí lúlù ni bórélè lúlù ni kí ló dé sóò nìkan ní ọ̀kọ́jọ ọmọọba ní ìlú ni àmọ́ ìyá wa kó tó wá di pé àwọn obìnrin ò fara yà tá a lọ yaba láti ní àwa fi tó yín létí òyà wa kẹ́ yaba wà nǹkan sí sí. tí n bá wùwọ dáadáa mo dáwọ mọ. ìjẹ́wọ́ kọ́ ló wá látọ̀dẹ̀ àpèsè. èmi náà ni ìyá mi. mo sáré pé mo ń wojú iná pé mo dójú ìmọ̀. òkú ìmọ̀ òun rúru káwa rúru. ogun tó mọ ọba ń ṣe kò sí èyí táwa náà ò gbọ́ etí wa ò dì í. àmọ́ a ṣe sùúrù ni o àmúkúrú báyìí la fi pa àmúkúrú pẹ̀lẹ́ o a ṣe sùúrù ni o bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ bàjá àti pé ẹ jàre àti pé ẹ jẹ̀bi wọ́n tì yín mọ́ tìbú o ebe mọ̀ pọ́ mọ́ ọba ni àwọn olóyè náà ti ń ṣègbésẹ̀ lórí rẹ̀ mo sì mọ̀ pé kò ní pẹ́ kò ní jìnnà nígbà tá a bá fi rí bí oṣù tàbí mélòó nìsí kò ní sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀ mọ́. ẹgbẹ́ yàn lánàá ìlú láti ní àwa fi pé ẹ̀yà bá wà nǹkan tuntun ẹ̀jọ̀ ìyá wa ẹ kúlẹ̀ ń lọ bẹ̀tẹ́lẹ̀ ní ibẹ̀ là ń lọ ó ti yé báyìí ká pè sí o. Bàbá o. Bàbá o. Bàbá o. Bàbá o. Ẹ̀lẹ́ bàbá o. Ṣó ṣó. Wọ́n máa sínú ẹ̀. Mo wá ń dé ìlànà ọlẹ́ ẹ̀lẹ́ ìlú. Ẹ mọ̀ Olódùmarè iṣẹ́ méjì náà ṣe dáadáa lẹ́jú bàbá. Ẹ lọ lórí ẹ̀ máa sọ wá. Bàbá o, àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́ ẹ̀yẹ́ wọ́n wọ́n lẹ́wọ̀. Sáyẹn ṣàlàyé. ẹ gbà wá. Wọ́n ní ilé lápò àfẹ́rú bojú. Wọ́n gbèdè bá kó afọmọ ẹ̀rọ kù. Wọ́n lẹ́bi ògbà sínú. Ọmọ wọn ní gbogbo ẹ̀kú. Bàbá ẹ gbà wá ẹgbẹ́ mi gbọ́n ti dàgbà tó. Kódà nítorí fi jù mí lọ, ó jọ ọdún mẹ́wàá lọ. Wọ́n ti wáyé. Láyà. Ẹ kò mú àná mọ́. Abẹ́rẹ́ àpò ẹgbàá mi kò sí rọ́ńbẹ́ o. Ẹ ti ẹ̀rọ àmọ̀ ìtọ́ wa yà lẹ́nu. Obì òwú òwú. Ètò ìgbà ìsìnkà mi. Èyí ti ẹ̀rọ ajá tó fi fẹ́ ń wù mí bí n bá pè wọ́n wò lé dáhùn. Irun tẹ̀ ń wò lórí mi ẹ wò ó. Òṣùwú lè lù wá o. ṣe rí pẹ̀lú mo lóde àwọn tó bá di oyún lónìí ó wà ní ẹ̀rẹ́ ń bèrè ìjà sí àmọ́ ọpẹ́ ìpìlẹ̀. Sọ́run pẹ́jù ní irú bàbá kọ̀gbẹ́ ẹ̀. Wọ́n níyàwó àbúrò tó di mẹ́fà. Wọ́n ní wọ́n farabalẹ̀ wá tẹ̀gbẹ́. Táwa ni wọ́n fi Ṣàngó wá tiẹ̀. Kódà bẹ́ẹ̀ ni sùn lónìí wọ́n sùn. Ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun bàbá o. Ẹ pẹ́ fún wa o. Ìyá yín lẹ́yìn tí rí ẹgbẹ́ àwọn ẹ̀sìn mọ̀ ìpẹ́ tó bá rí bẹ́ẹ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi táàbà bá rí ìkẹyìn lónìí táàbà.
Èmi mọ̀ ń pè yìí. Ẹ pẹ̀lẹ́, ọ̀bánkì. A kì í rọ́mọ bá ká má rí dànsákì lára rẹ̀. Ìrí tí mò ń rí ẹ̀ yìí, àbí kí n sọ pé ìwò tí mò ń wò yìí, ìwọ ọmọ ọba yìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Èmi náà rí bẹ́ẹ̀. Ọmọọba ìlú wo ni tiẹ̀? Kábíyèsí o, èmi ni OOKO tí mo jí ọmọ ọba ìlú OOKO. Ọba ìlú OOKO? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Orí adé ń kọ́? Orí adé ń bẹ láàfin àlàáfíà mi. Ojú ò wá ní rárẹwà kó má kí. Ọ̀rẹ́ wa pọ̀. Ẹ̀sìn kábíyèsí. Kò bá wá wù mí kí kábíyèsí kò fi ọ̀ṣà yà. Kábíyèsí o. Ọ̀dẹ́bùrú. Kábíyèsí o. Ọ̀pẹ mo ní iwájú lórúkọ mọ̀lẹ́bí wa. Kábíyèsí, ẹ ṣe wá lóore o. Orí ńlá ńlá lẹ ṣe wá. Ilẹ̀ mọ̀lẹ́bí wa tẹ́ ẹ gbà. Fún alátọ̀dọ̀ àwọn Adékànbí. Oríire ńlá ni fún wa, fún mọ̀lẹ́bí tiwa. Láyé ìwọ ni kí n wá dúpẹ́. Ọ̀dẹ́bùrú. Kábíyèsí kò tọ́pẹ́. Kábíyèsí. Àwa èmi ò sí ń bi ká gbé ẹ̀bí fáláre tàbí ká wá gbé àríwá tàbí fẹ́lẹ́bí. Bí ìlú ó ṣe tù, bó ṣe tùṣẹ́, òun làwọn máa wá kiri. Kò tọ́pẹ́ rárá. Kábíyèsí ẹ̀sìn o. Gbéra sọ. Lórúkọ mọ̀lẹ́bí wa. Àgọ́ láàfin o. Kábíyèsí o. Kábíyèsí o. Balógun. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Kò sí nǹkan kan bó bí ọba wa sí tó ṣe wú ṣàyọ àṣejáde ibi aróko tìsí náà là á fàbọ̀ sí. Mo ti ṣèbéèrè lórí ọmọbìnrin tá à ń pè ní OOKO. Mo tọpasẹ̀ dáadáa. Kábíyèsí wọn lọmọ ọ̀hún ọ̀yẹ́lé ó ti burú jù bí àpárá. Ó burú bí àjànú olójú kan ni. Ẹ wò ó kábíyèsí ẹ jẹ́ kọ́mọ ọ̀hún kó kéèrè rajà kọ́ lọ rí lọ́kọ tiẹ̀ kẹ́ ẹ wọ ọmọ tó bá dáa tó ṣe é mú yẹlé kẹ́ ẹ mú wọnú ààfin. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní gbàmígbàmí ọ̀yàgbà? Ẹran ńlá kí n bọ̀ wá ọ̀yọ́dẹ lóko irú rẹ̀ ọ̀ wá wọnú ààfin tán yáà dìjà pẹ̀lú àwọn olórí ariwo máa sọ láàrin ìlú pé tó ilé kábíyèsí wọn ti ń jà tí ń ṣe kí ni. Ìṣẹ́já mi ń bẹ wọ́n mọ́ mi ìfẹ́ tí mo torí ẹ̀ wá náà. Balógun. Kábíyèsí. Èyí wù mí ò wọ́n. Ṣé o rí ọmọbìnrin tó sọ? Mo nífẹ̀ẹ́ rẹ̀ ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Ní ọmọ OOKO tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni bó bá ti lè wù kí irin ó le tó. Tó bá wọná irin náà ní ìtura. Ó túmọ̀ sí wípé bó ti wulẹ̀ kọ́ ọmọ ọ̀hún lè tó apá yín ọ̀kan. Ẹ ṣé o ẹ ṣé mo dúpẹ́ o owó tèmi o ẹ ṣé o.
kábíyèsí ọbaládé ẹjẹ ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ẹ rí lásìkò àwọn bàbá yín ẹ lò sẹmí ọhún pẹpẹpẹ ẹ rí bọ́ yẹ wá àbí ọ̀yẹ́ wá wọ́n ní ojú kan ò tó rìnà bẹ́ẹ̀ ni ẹsẹ̀ kan ò tó rìnà wọ́n dàwọ́ kan ò tó pàtẹ́wọ́ ẹ rí pé nígbà tí kábíyèsí wá lò lórí kejì báyìí gbogbo nǹkan wà mọ́ kú mú bí ìdodo ẹ̀fọn àbí mo ti rí ọ̀tún. gbogbo wa náà la mọ̀ etí kan yẹrí bí àpò láàjì lọ́lọ́rọ̀ ó rí lásìkò yìí àfi àmọ́ gbáyún yóò mọ̀ gbáyún kódà mo jẹ́rìí ọba wa nígbà tí ọba jẹ́ wá lórí mi. ẹ ṣáà mọ̀ pé òrìṣà jẹ́ pé méjì obìnrin kò dénú. bẹ́ẹ̀ tí rí. ẹ ká mọ̀ pé ọba aládé kì í níyàwó kan. bẹ́ẹ̀ tí ẹ̀ ní ọba aládé gbọ́dọ̀ níyàwó kan nígbà tí ọba ṣe lé lónìí. ẹ má kúnlẹ̀ bá ń darí ẹ má jà olórí àdé o kólúwa mi ẹ mú kí o gbẹ yín ìjòyè ẹ ṣe ẹkú àdúrà tí wọn bá ló gbé ọ láti Ọlọ́run ẹsìn yóò lò ní lẹ́yìn àṣẹ lórí níṣẹ ní rẹ́rìn wín nìyí. músẹ́ ni. ẹ̀yin olóyè tó máa dúpẹ́ àjọ pẹ́pẹ́pẹ́ fúnra wa. ṣèjẹ́ yìí ni èjìká tó gbàṣọ mi ló tó jẹ́ pé wò jábọ́. tí ò bá sí ti kàkà nìyí. ẹ̀yin lẹ́jọ́ ṣeéṣe bá a ṣe ń ṣe ayẹyẹ tá à ń pè ọ̀túnba ó gbìyànjú pọ̀. ó gbìyànjú pọ̀. ìṣe kọ́lé ìṣe kọ́lé ìta máa rí sínú Ọ̀túnba Àgbóyè èmi náà kéré. ẹ sì mú dúpẹ́. kábíyèsí ká má wàá dóòlà pẹnu dájú pé jíjẹ ti wà mọ́mú ti wà ká kúkú bọ́ sí àyè. kábíyèsí ló ń lò ó kábíyèsí lágbára. ẹ wá bí àtijọ́ àti àtijọ́ ẹ má bọ̀ ẹ kújọ́ mẹ́ta wọ́n máa kúnlẹ̀ wọ́n sàkárà ẹ̀ lónìí. wọ́n sá ayé apá wọn ti rẹ̀ nígbà tí ọ̀rẹ́ yín yóò kọ́ sẹ́yìn dúró rẹ̀. owó orí wọn ti ń sáré dára lónìí ó ti rẹ̀ wọ́n ó rí kó ti rẹ̀ wọ́n ó rí ilé ìsìn wa rọ. kí ló wá múná wá báyìí kí múná wá láàrin ẹ̀yin méjèèjì. kí ló ń pa yín lẹ́nu gbàgbé ń gbàgbọ́. tẹ́ ń sunkún ní abẹ́ rẹ́rìn. ọ̀dà ẹ̀yin tẹ́ ń sọ báwọn ní ìsìn ọkùnrin wó pè é gbogbo wàrà dáadáa tó rẹ̀ yín wù tẹ́ ẹjọ́ ló ń ṣe bí wèrè. kẹrù fẹ́ ṣe nǹkan gidi dáadáa bẹ́ẹ̀ ń jà pàdé. àwọn bí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ bẹnu lẹ̀ àgbo. wọ́n bí yín dáńgbà tá a jọ wà kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ fi ní gbóòórùn yàrá yà yín. ṣe ẹ lọkọ mọ báyìí ṣe ẹ rẹni pè yín báyìí. ọ̀rẹ́ mi o mọ táàsì ìwọ suwélé lóko. kọ́kọ́ kú mọ́ mi lórí lẹ́lẹ́ fún mi lóko ni. máa gbọ́ nígbà tí Adékọ́lá ń pè tó lóun fi ẹ̀fẹ̀ ń gbà náà. ebo lẹ́sọ̀ ọba ní ọ̀nà lọ́pẹ̀sọ̀ ọba wá ní ìsìn. èèyàn gidi lára rẹ̀ ni. èèyàn gidi àwọn èèyàn sẹ́yìn gidi. àwọn ọ̀rẹ́ èèyàn. ọ̀rẹ́ mi ọ̀rẹ́ rẹ̀ mọ́jà mi. èèyàn fúláṣí gbé bọ́ọ̀lù. oúnjẹ jẹ ní. owó rádaràda ni. ẹ̀gbọ́n ògbà fún ọ̀gbà wọn náà wọ́n lù kí wọ ọbẹ̀ wọn níwọ̀n ẹ̀gbọ́n ògbà fún. ẹ ti fẹ́ ẹ Adékọ́lá wọ́n dúró dé náà. lọ́jọ́ òní jáde náà lẹ́yìn pé yín mọ́. àsìkò tó yí ó tajà kọ̀tà tajà. ọjà ti wá ọjà ti lé ó ti di kọ̀ǹdẹ̀ mọ́ lọ́wọ́. kí ni yí. wọ́n máa sọ pé ìgbà náà ni wọ́n àwa rẹ̀ ní tiẹ̀. ó bí bá a ṣe tiẹ̀ lọ́wọ́ kẹ̀kẹ́ dà. wọ́n àgbọ̀dọ̀ mọ́ta. nígbà mo rí pọ́tọ́ ti lọ lórí wọn ni. ọjọ́ ti lọ. ó sẹ́ẹ̀. ọ̀dà wà ní ọ̀rẹ́ mi já máa rí ilé rẹ̀. wá sóòlù fà mí jẹ́ ọ̀kan mi jẹ́ owó tí ó sùn kan ló. èmi náà èmi ọ̀sẹ̀ èmi níyàwó àbí àbí padà sí àbí. ẹ wá àwọn onídàbíyà àti ṣòwò òdìbò tó wẹ̀ yìí àwọn ìwé olórí gbogbo àwọn olórí gbogbo ẹ̀.
olórí àdùkẹ́ bóòní. ẹ sáfù pàdé látàárọ̀ mọ̀ lágbára látàárọ̀ kódà ẹ wá ṣèpàdé títí ẹ gbàgbé oúnjẹ ti tutù káyọ̀. ọ̀rọ̀ ìlú náà ní. olórí àgbà kí ló dé ọgá kán wá jẹun kábíyèsí jàre. ẹ wò olówó orí mi oúnjẹ ti wà ní ilé ẹ wá lọ ó sì ń gbóná fẹlẹ fi ní kẹ tútù kódà ẹyẹ ọjà bíi tá ara bí. olórí oko ṣèbí oúnjẹ rẹ mo jẹ lánàá jẹ́ńjẹ́ tòun náà lónìí. ṣé bó ń jẹun ẹ ti ń jẹ láti ìjọ yìí ẹ̀yin náà ti wò ní ìṣètò tí mo ti ń dáná fún ìṣètò tí ń jẹ ń jẹ aláyọ̀ ó ti ní ti ń dán yìí nígbà tí yóò já tómi ọ̀rẹ́ lọ́tọ̀ tátọ̀ ọ̀pọ̀ ọdún ń bẹ̀ àtàtà ẹgbẹ́ náà máa ń lọ fún ẹ̀yin náà ti mọ̀ ẹ wá lọ jẹ ń jẹ aláyọ̀ ń darí. kábíyèsí tẹ̀ ń gbọ́ oúnjẹ mi ni ò dá mọ́ yìí oúnjẹ tẹ́ ẹ jẹ títí tẹ́ ẹ fi dẹnu kọ́ tó ti gbà fún mi ò dá mọ́. oúnjẹ náà sì dùn oúnjẹ yìí dùn. ó ti rí báwọn ó ti dé obìnrin lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ o. mo ti gbọ́ mọ lọ. kábíyèsí má pẹ́ bá mi yẹ̀ wò ẹ bá mi kí a àánú mọ́ ọ lọ. kábíyèsí ẹ ti kí ẹ tí ì dìde ẹ ti kí ẹ wá jẹ ń jẹ aláyọ̀ jàre. padà wà hàn yín. ṣébì lẹ́ gbé. àwọn abà rẹ̀ ń lè mú un pé ṣé o kọjú àpò mi àbórí àbúrú mi dákun ṣé o rí mi ní. ta ni. ọmọ nǹkan pọ̀ o olórí yìí ti wá. olórí ti bo. olórí kékeré ti ìlú onírèsé jọba onírèsé. yín rí òun dà. ẹ wọ ní sùúrù ó rí mi ní ìsìn tó ti gbọ́ dákun ẹsẹ̀ tí ó rí mi. ìyàwó sí àgbẹ̀ tí mo mọ̀ ọ́ jẹ́dẹ́ o. olórí ìlú mi ọ́ olórí ìlú mi ọ́ olórí ìlú mi ọ́. òjò ò ní báyà rẹ̀ lé. wọn ò ní rí yẹ ń lé. ò ní báyà ń lé bó o ṣe ń lo lórí. orí dàgẹ̀dẹ̀ ni ó lò sí bororo. ìyá ẹ̀ ló ò ní rí bó o ṣe ń lọ. ó lò sí jàtijàti. olórí lẹ́yìn ni mo wà bí ike. ṣé ẹ ṣàgbàgbé pé èmi lorúkọ lálẹ́. ìgbàgbé yìí. torí ìgbà náà lẹ́kùn sọ pé ọ̀dọ̀ òkèlè kan èmi kan sì ti múra yín lẹ̀. ó mọ̀ pọ́ ọkùnrin làdá. ń kí ọ. kábíyèsí ni kẹ́ni lálẹ́ ń kí ẹ ò lò kí ló di kankan ṣé ẹ̀rí pé ẹ ti ń dàgbà ni ẹ ti ń dàgbà ni tí kí n bá ti pọ̀ bí mọ́mú yẹn dàgbà ni kábíyèsí ẹ̀ lẹ́kì o èmi tẹ́ẹ̀kì lọ́dọ̀ yìí bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ sì ni ẹ̀ẹ́kì náà èmi lẹ́ẹ̀kì bẹ́ẹ̀ lálẹ́ kábíyèsí ọ̀dọ̀ mi lẹ́sùn lálẹ́ ẹ̀ lẹ́ni ẹ̀ka tẹ́ẹ̀kì lálẹ́. kábíyèsí sẹ́ ń gbọ́. ẹ ti gbó o mo ti yẹ ká ẹ sinmi ẹjọ́gun omi ẹ ti gbó. olórí oko ojú ọ̀rẹ́ mo sùn lánàá. àbí olówó kàn lónìí ìtọ̀sẹ̀ ló lọ yọ ó ní bá a ṣe ń ṣe. bí èsè jẹ́ fi tọ̀sẹ̀ lẹ̀ ẹ fi tọ̀sẹ̀ lẹ̀ sẹ́mu pọ̀ mẹ́kẹ́ ara mi ni mi yá ì ti gbó. láti ilé ẹjọ́ kò tó kọ́kọ́ rẹ̀ ni kẹ́ẹ̀dógún omi ni àbí kílẹ̀ ń bá a ká. olórí oko. olórí oko jẹ́jẹ́ o kì í sì wọ nìkan o ó ti ń sún yọ kábíyèsí. kábíyèsí jáde ọjọ́ ní lọ́wọ́ sí ìlú kábíyèsí bẹ́ẹ̀ ṣe ní ẹ kì í bẹ́ẹ̀ ní ẹ kì í bẹ́ẹ̀ náà lẹ́sìn kì í kálẹ̀. ìlànà kábíyèsí àbẹ tí ń bínú ní kábíyèsí ẹ ti ń bínú ẹ wò tó bá ti ẹ̀lú náà yẹn lẹ́mọ̀ ẹ wò lálẹ́ ẹ sá máa pẹ̀wọ́ yẹ wò àbàmì sí ẹ ti gbọ́.
ẹ má bẹ̀rẹ̀ ọmọ olórí burúkú náà rè o lè dá àpò rẹ lọ bẹ́ẹ̀ o fẹ́ wà ọyẹ lọ ní ibi olórí burúkú àti àwọn ẹyọ sílẹ̀ ọ̀tọ̀ ìwọ ló pe àwọn ọlọ́kọ̀ olórí burúkú eléyìí dákun sẹ́yàwó rẹ̀ tíyàwó rẹ̀ àbí sanwó ná ìyàwó ọ̀dọ́kọ tó o fẹ́ ìyàwó ọ̀dọ́kọ ní dá fún àgbà ní ògbì ọlọ ejò ní màá sàn ó pa olórí burúkú tó fẹ́ ọlọ́run gbèsè àkọ́jọ́ òfò wá sáàfin olórí burúkú ń yídì òfò wájú bá lè tèmi wọ́n ò ní sí àmọ́ ìbọn náà yé ìbàjẹ́ lónìí. tó a ti máa ń gbèsè àkọlé wà lọ́dọọdún nù ayé àmì bẹ́ẹ̀ sì wò yìí kì í sèyàn bẹ́ẹ̀ yá wa. ẹnu parọ́ mọ́ mo ń bọ̀ fòun ayájà sẹ́kọ̀ọ́ náà wọ àbọ̀kọ́ nígbà tó bá nu ojú ẹ̀mí ìgbà fọ́ dànù nígbà náà pọ̀ nígbà yàtọ̀ yàrá yín tó fẹ́ bí lè pè kí ni mo ṣe tí ọ̀dà ẹ̀yin olórí ibú ránran òfò yìí wọ́n mo fẹ́ kí ọ lọ kọ́ sọ fún yàwó rẹ̀ alágbèrè jàtìjàtì rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tí yín èdè òfìlà ìlàáfún ìdílé olórí ibú dákun sọ nídìí tó mi ni sí onídìí tó mi ni àbọ̀ ọlọ́dàpọ̀ nídìí tó mi wọ́n iná tẹ́pọ́jú kan rẹ̀ yóò fọ̀ dànù ẹ̀yin méjì ẹ̀ bá ń gba apá ọ̀kan lọ́wọ́ yín bẹ́ẹ̀ náà sọ fún ẹ̀yin olórí burúkú jàtìjàtì ẹ̀yin adíyàjẹ ẹ̀yin ọmọ ń sẹ̀ ẹ̀yin tó àfọwọ́ tó ọmọ náà dán ẹ wo jáde kọjú ọ̀sán yín pa. tí n bá yọ ń gbèrè bèrè àfẹ́ ń gba ojú kan lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ ó yà dára dórí orí jíọ ònà ń yí di yàrá àfẹ́ ìmọ̀ bí òfò tó ní lákòóso onídìí tó mi ní fi yí wọ́n ti bá dé mi sọ onídìí tó mi ní. sọ gbọ́ àbẹ́tẹ̀ di ọjọ́ kọjọ́ tó bá tún dé orí ẹ̀wò. ìyá mẹ́fẹ̀ẹ́ mi ó ní òsì ríran jọlá pé ṣùgbọ́n àánú ìyá wa pàdé lórí kọ́lá pàdánù. nǹkan ń ṣe ọ̀nà gbáradì wọ́n gba etí ẹ̀ àti mọ́ sọ fún ọ̀nà ìgbọ́dọ̀ rẹ̀ náà ló tó ń lọ ló múra báyìí alákòóbá ni ọ̀yà wọlé ẹ̀yin sọ wílé. ọ̀rẹ́ mi ọjọ́ rẹ náà mú bọ́ olórí tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. ó mà ṣẹ̀ṣẹ̀ kúrò ń bí láìpẹ́ yìí àkọsẹ̀ kúrò ń bí o tó bá ń ṣe báàdì mi tó gbà mí lẹ̀ kò bá àyàsọ lára mi lá ní ìṣe yìí nǹkan tó fojú mi òun ló ń lọ ń ṣe. ṣé wàá ẹ̀ṣẹ̀ wàá mọ̀ bí ṣe ń tojú bọlé kinu tí ń sọ pé gbogbo èèyàn ń fẹ́ ọkọ òun kódà ọ̀dọ̀ yá àyàrí ó wá bẹ̀ tó ní ń fọ́kọ ó bá ní òjà bàjàbàjà ìyá Aládékẹ́ tí ò lójú ara wọn ìyá arúgbó ọ̀hún ó bá níyàn náà ó ní fẹ́ kábíyèsí. kí lára àṣẹ elédùn àní òkú ayọ̀ elédùn àkókò ayọ̀ elédùn àkókò ayọ̀. olórí òkò lọ ṣọ́ra rẹ o bí bàtà bá ń rún pọlápọlá ó ṣe tó àti yarí. bá a débì ìwọ ni bá a débì ìwọ ni ọ̀rọ̀ gbogbo ò ṣe lórí alábàárún wo dẹ́dẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ o. kábíyèsí ọkọ ìlú olówó orí mi ó mọ̀ pé ǹlẹ̀ sí láìrí ní ayé mi ẹ̀yin ní ayé mi ní sí bẹ́ẹ̀ mọ méke ní í ṣe mí kábíyèsí ọmọbìnrin ìyípadà òde kábíyèsí. ẹ̀yin ló tiẹ̀ dáa báwọn ọjà báwọn
ẹ̀yin dákun ànọ̀dá báwọn ẹ̀yin dákun ó tiẹ̀ dábàá àti pàdé rẹ̀ àdùkẹ́ àbíkí náà ti pè ọ́ ọ̀dà àbáwọn kò lè dùn mí fún ọ àmọ́ wọn fẹ́ wà àtàyà mi kẹ́ẹ̀jọ́ mọ́ rìn gbèrègbèrè káàkiri mọ́ róhùn bẹ lábẹ́ òrùlé mi kò sì dùn mí wọ́n pé bàbá mẹ́ta ọmọ mẹ́ta ti yín kó o tó wá sọyà tèmi náà dídà bí mo ti dà wọ́n wà jẹ́ lẹ́yìn rẹ̀ wọ́n jọ lẹ́yìn rẹ̀ ẹ̀yin ẹ mọ̀ jọ̀rìn mọ́. ẹ ṣe o bàbá kan ọmọ méje. ìyàwó yín ni ẹ bójú tó o ẹnìkan ò lè ní mọ́rìn ẹsẹ̀ tèmi jẹ́jẹ́ mi ni ìjókòó sọ́ọ̀dẹ̀ mi tíyàwó yóò wá yọjú bá mi ìyàwó yín ni ẹ mójútó inú ọkàn yìí kò síbi tó dà pọ̀ nínú bàbá. látèmi lọ wọn gbọ́dọ̀ rí pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ ń lé wa mọ́ bí bá tó rí gbọ́dọ̀ bò wá. ẹ̀gbọ́n mi ẹja máa lọ. sọ̀rọ̀ pé ìwọ ò tí ì sínú kò tèmi wáyé bọ́bá wà bẹ́ẹ̀ ni ọmọ pé kò sápọ̀nlé fún ọkùnrin tí ò láyà lọ́dẹ̀dẹ̀ torí lè ní ìsinmi wọ́n ń gùn bí ẹṣin ni ẹ̀yìn ọbẹ̀ tán gbà yín ọjà lọ ọbẹ̀ tán gbà yín. kọ̀tán kábíyèsí kọ̀tán a ní tó ní bárìn ká mọ́ tọrọ bára ẹni sọ ẹ dúró kábíyèsí ó yẹ kẹ́ ẹ rántí pé ẹ̀dá wà àbí ńbẹ bá ní kábíyèsí ẹ má ṣe báyìí tẹ́ ẹ pé báyìí lẹ́ẹ̀ṣẹ̀ òun lẹ́ẹ̀ṣẹ̀ tó ń dájú yín lọ́wọ́ yìí a ní wọ́n ní olórí burúkú lọmọ yìí a ní ẹ má fẹ́ kábíyèsí ẹ wá fẹ́ ọ wọlé tán ilé títí ń tò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ dàrú gbogbo wọn tó bá ń lé tó yẹ kó mọ kí ẹ kó mọ gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ ọkọ̀ ọ yẹ̀yẹ̀ gbogbo wọn ṣé tó sẹ́nu ìlú wọn ni ká ti pé ní àbí tí ń ṣe káàkiri gbogbo ìlú ká tó amọ̀sọ̀ tilẹ̀ yìí ó lè dá lù rẹ̀ wọ́n pọ̀ lórí burúkú ọmọ ni kábíyèsí bọ́lọ́mọ bá ti lọ́mọ àwọn ọ̀dà ìjú ẹ̀jẹ̀ ọmọ lọ mo wí ń bà náà ẹ̀ gbọ́ ẹni bí ó ti wulẹ̀ kí irin ó le tó bọ́ bá wọná alágbẹ̀dẹ ó fìrin lù tí ó dẹ̀ wọ̀wọ̀wọ̀ ṣé ẹ tí a fìrin lù ó ti dẹ̀ wọ̀wọ̀ bínú bá bí ọmọ tá a wí ó lè finú kó bínú kó fadé ya tó bá wá bínú tó fà ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ya kábíyèsí bo ní ká fojú sí. èmi ọmọrin tá a kọ sí gbẹ̀dú ọ̀rọ̀ yìí o. balógun kí wàá ṣiṣẹ́ báyìí. ṣiṣẹ́ bó kábíyèsí ojú tó ti róòrù wọ̀ ọ́ náà ní kọfọn náà èmi ẹ̀wẹ̀wẹ̀ ọkàn ni wọ́n bá ń kẹ́dùn ni o. balógun kábíyèsí. balógun. ẹ wá yìí ìyẹn dákun sẹ́mi náà lè ń kí wa. ọmọ mi bó ní ṣe wá kí ọ lẹ́yìn forúnkún méjèèjì kúnlẹ̀ fún mi. ẹ bẹ́ẹ̀ fi kúnlẹ̀ fún mi wọ́n gbà àmọ́ ṣe pé ẹ gbó ni àmọ́ ṣe pé ẹ dàgbà ní tẹ́lánú òfò lẹ̀ ṣe bí ìṣẹ̀ ló mú yín gbó ìṣẹ̀ ló mú yín gbó ẹ̀yin náà bẹ́ẹ̀ sí ń láre káàkiri ìlú káàkiri àwítẹ̀ ìlànà lórí burúkú lẹ̀ ní ìsìn ẹ pa pé ẹ rí èmi ẹ lákòó sí mo wá kéré ni sókò wá kéré náà lù yìí ni bí mo ṣe jọ́ ọmọ ọba tó tí mo tún wá jí ayaba ẹ wá lánà pàdé ń ṣe ẹ ra o sẹ́mi náà ní ẹ̀ǹlẹ̀ èmi ní ẹ̀ǹlẹ̀ sí mo kọ́ sí àbí mo ṣubú tí mo kọ́ sí ẹni ìsìrí ń bú ẹ̀ lé nírú mi bí màá ti nírú ẹni báyìí kí n mọ iye èèyàn ẹ̀ lè bẹ́ẹ̀ ni ẹ lè mọ iyì mi tó wà wíńtẹ̀ ńlá lórí burúkú ní ìsìn ẹ̀rín ìkánú òrùn tẹ́pẹ́ bá ti bímọ tẹ́ ẹ bímọ gidi tẹ́ ẹ bímọ tó yanjú tẹ́ ẹ bá lálùbárí kọ ọmọ tẹ́ ẹ bírù mi sẹ́ẹ̀mọ rìn kàbáyé bẹ́ẹ̀ lọ tọrọ oúnjẹ tẹ́jẹ náà ni ní àbá kẹfà ní ìsìn sáàmọ̀ ni èyí olórí ibú yàkíyà yára dáadáa.
ìwọ ọmọdé yìí èmi náà ló ń bá wí sọ wá rí bó ṣe ń lọ bó bá ní ìyá ìyá rẹ òdòdó rẹ débi bàbá rẹ sọ wá rí wọn náà ọ lè jèrè ara rẹ. olórí ẹ lọ fọkàn balẹ̀ kò tóun tí ó ṣe lọ́lá ìyá mi tẹ̀gẹ̀tẹ̀ olóòrè àrùn àwẹ̀dẹ̀ tán kò tó wẹ̀ mọ́ ara rẹ̀ ó balẹ̀ tútù là ń bálé olúwẹ̀rí ìdí àmù ẹ̀ gbóná kára ó tù ọ́ kára rẹ̀ ó balẹ̀ olórí kò tóun tí ó ṣe pírí lologo ń jí a kì í bókùn rẹ̀ yẹ lórí ìfẹ́ ara rẹ̀ ó balẹ̀ bí ẹ lọ rẹ̀ gbàgbó wá fún mi. ọkọ mi ìyá kí ló mú ọkọ mi kára ó tù ọ́ tó ní àwọn ìyá mi kò tó tí ó ṣe ọ́ kára ó tù ọ́ pèsè. ìyá ó ti dẹ́kẹ́